ore ka se ka lejare eyan mi e kabo ma be so ni pa ti mo feel justice was most you mo de ka analyze awon kokan ti mo ba ko ti mo fe so n ba pa awon advice yen ton o se se ki o sa pa mo ka ma ri to ba ti po ju mo se ora bede be kilo de ti won le Bade, Egbon, Timothy, ka kiri ta fe pa. Igba ti mo so ni jeta, ti mo sare text e ni jeta pe won ti fe pa Egbon Timothy si o, won si si o nkan bi to 10 ni mo post e. Ọpọlọpọ ni I'm becoming alarmist pe mo kan ki gbe pe is it mo kan wa ma fi won rẹ ni. Because you don't know me, because you think I'm trying to build my page or what? My page has come to stay before now. So me will build the page. Me will the queen in your car. See one supon in one. Can have to catch it from. Me the queen in your car. See one supon in one. Ki ma fi wo pe mo fe bi generate nkankan sapo mi Olorun to de da emi pelu iman ti won fi ko wa ni pe you shall be judged according to your intention not what you are doing wa pe intention mi ni ki Timothy ri dajo ododo ki Timothy ma ku danu ki awon ritualist to n pa awon eyan kaakiri ko we ma ti won kankan wa so pe intention mi ni Ọlọ́run á fi dá mi lẹ́jọ́ lọ. Tó wá lẹ̀ jẹ́ pé mo kàn ń kígbe lásán bóyá mo fẹ́ ba ẹnìkan lórúkọ jẹ́ èmi ò rí Adédọ́yìn rí láyé mi àpàdé rí òmọ̀ mi ò mọ́. Ìgbà tọ́rọ̀ ìṣẹlẹ̀ píkṣọ̀ náà mo ti rí mi ò rí rí báyìí. Timothy mi ò rí rí títí tó fi kú mi ò mọ́ mi ò mẹ́bí wọn mi ò mẹ́lẹ́fẹ̀ẹ́. But the question is it until they pay us? Is it until we are commissioned to do a job? Is it until we collect money? Lọ́wọ́ àwọn èèyàn ká tó fi ṣe the right thing. Ṣódìgbà ta bá ń gbowó ká tó ṣe tó tọ̀ ni. Ká máa gbowó lọ́wọ́ yín. Ká máa pe ajá lọ́bọ. Ká máa sọ fáwọn èèyàn pé tẹ́ ẹ ṣe dáa nígbà tí ò dáa. Wọ́n dé ké gún wọlé kájá má gbò gbogbo ara já kọ́ ló lè gbà. Oriyomi Hamzat lè ní jẹ́. Ẹ lọ gúgú ẹ lọ wo ẹ lọ wo àti má ṣe bọ̀ mi. Ẹ lọ wo orí yẹn tí mo jẹ́. Ẹ lọ sí Oriyomi Hamzat Rescue Mission lórí YouTube. Ẹ wá sórí péjì Oriyomi Hamzat. Ẹ wo àwọn nǹkan tí mò ń ṣe. Ẹ wo bóyá àwẹ̀dẹ dìmọ̀lé ni mí. Ẹ wo bóyá èmi náà fẹ́ lo ọ̀rọ̀ Timothy láti dé èèyàn or whatever. Ẹ wo bóyá mo kàn castigate Adédọ́yìn bóyá kì í lè jẹ́ nǹkan ni. This is what I am known for and this is what I am doing and this is me. Bí mo ṣe ń ṣe yẹn, bó ṣe ń eat yẹn, bí wọ́n ṣe ń halẹ̀ mọ́ mi yẹn. Bí wọ́n ṣe ń fi dà bí wọ́n ṣe ń ṣe wí àwọn òṣèbá àwọn òṣèbá yẹn inú mi ń dùn yeah from my own side here inú mi ń dùn mò ń wà comfortable yìí sí pé tó ṣe ń bú mi yẹn pàṣẹjù mi pọ̀jù yẹn inú mi ń dùn that is Oriyomi Hamzat for you ìjà Timothy kọ́lá ọkọ̀ ìjà ọ̀dẹ̀ kọ́lá máa jà kan yìí a tún máa jà mí Adédọ́yìn kọ́lá kọ́ máa face ọ̀dẹ̀ kọ́lá máa face kan yìí. A tún máa fèsì ni èmi ti fèsì sitting governor tó máa fèsì sitting governor ẹ tó fèsì fèrí kó dì pẹ̀lú mi náà ni ó dẹ̀ dì pẹ̀lú mi I'm still I'm here. Pádẹ̀padà ríra wa tó parí ìjàgbá tó kó tó di pé ọlọ́run mú babu baba lọ gbọ́dọ̀ fún orí jì wọ́n. So what's my business with èèyàn kígbe emotion kíní kan ìyẹn kó máa jésì fún àwọn tó ti gbowó tán àwọn tó rẹ ṣe. Now number two, ẹ̀yin bloggers. A blogger throughout the world, I am begging you. I am begging you. I am begging you. You see, nítorí pé àwọn èèyàn kan wọ́n mọ pàtàkì bloggers, wọ́n ń fẹnu àtẹ́ sọ̀rọ̀ àwọn bloggers. Àti nítorí àwọn bloggers kan tó jẹ́ pé bóyá àtijọ́ àti mú wọn, wọ́n fi kọ́ síbẹ̀ tó sì jẹ́ pé wọ́n ọlọ́run sì kẹ́ wọ́n bẹ̀. Bóyá ẹni tí wọ́n ti búrí. Àbẹ́ni tí wọ́n ti gbé àṣírí ẹ̀ jáde rí tó bá fẹ́ sọ̀rọ̀ bloggers yóò mọ̀ sọ pé èèyàn burúkú ni wọ́n ẹ̀ ti gẹ́ ẹ̀ tẹ̀ bẹ́ẹ̀ yẹn. So bóyá
ẹni tí wà yóò dá tó ń bá àwọn tó máa ń pariwo ẹni tí wà yóò dá tí wọ́n ń pariwo àwọn tí wà wọ́n gbà dá kò ní sọ̀rọ̀ mú wọn dáadáa a máa sọ pé èèyàn burúkú ni I want you to do me this favor sir are we okay I want you to do me this favor ma this is it the favor is please ẹjọ́ torí ọlọ́run àwọn kan wọ́n lè gbìyànjú láti gbowó fún wa wọ́n lè gbìyànjú láti má gbowó fún wa gan kán lọ́bì wa a lè padà find out pé a mẹ́bí àwọn tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ sí rí ni àwọn tí à ń sọ pé kíjọba ṣe òdodo lórí wọn pé wọ́n mú àwọn tó bá ṣàìdá yẹn ẹ má jẹ́ ká fi eléyìí fi bá wọn sọ̀rọ̀ ẹ má jẹ́ ká fi eléyìí fi negotiate ẹ má jẹ́ ká gbà ẹ jẹ́ kí the whole world mọ̀ pé we are the instrument of change. Ẹ jẹ́ kí the whole world mọ̀ pé we can move the mountain. We can change so many things in Nigeria. We can correct so many wrongs. We can do it. Please. Ọlọ́run fúnra rẹ̀ ló dé social media ládé tó ní ká máa wo throughout the world kó di ayélujára. Do me this favor, please. Please. Mo gbọ́ nípa blogger kan tó sọ pé nítorí pé àwọn adédo yẹn ò mọ̀ sí wọn ò mọ̀ sí kú ẹ̀ àwọn tó lò tẹ́ yẹn ò mọ̀ sí lórí tí wọ́n bá mọ̀ sí wọn ò ní fi aṣọ hòtẹ́ẹ̀lì yìí tí mo tè wọn ò ní fàṣẹ hòtẹ́ẹ̀lì yìí wọn ò mọ̀ sí mi ò bú yín o mi ò bú yín o mo kàn bẹ́ẹ̀ ni mo dẹ̀ ń ràn yín ni o ẹ̀jọ́ torí ọlọ́run ẹ̀jọ́ ọlọ́run ó yọ wa ọlọ́run ó yọ wa ṣé ní oúnjẹ tá a jẹ tí àwọn ọmọ wa tí wọ́n wà máa pòkóló lẹ́yìn tá a bá lọ tán tí wọ́n máa pòfóló ọlọ́run mọ̀jẹ̀ á lè jẹ́ mo bẹ̀ yín torí ọlọ́run mo bẹ̀ yín ẹ jẹ́ kí a wà analytical in our discussion on this matter of Timothy and ẹ̀dùn má jẹ́ ọ̀rẹ́ wa ẹ má jẹ́ ọ̀rẹ́ wa o mo ti ń observe pé kíní ẹ ti ń wálẹ̀ ó ti fẹ́ máa rẹ àwọn èèyàn kan ẹ má jẹ́ ọ̀rẹ́ wa o ẹni tó bá forí ti dópin náà ó gbà náà o èmi ń sọ fún yín lẹ́ni again mo tún ń sọ fún yín mo tún wà fáàmì wípé the autopsy report tí mo sọ fún yín the other time títí àwọn ọlọ́pàá fi gbé jáde ní ìmọ̀ sọ autopsy report affirmed it that wọ́n fi nǹkan gbá Timothy lórí ni wọ́n la nǹkan mọ́ lórí ni mo dẹ̀ tún sọ fún yín pé kì í ṣe èèyàn kan ló pa Timothy wọ́n pọ̀ tí wọ́n kì í mọ́lẹ̀ tí wọ́n sì ń dín pẹ̀lú ẹ̀ títí wọ́n fi gbà tí wọ́n fẹ́ gbà títí tí wọ́n fi yọ tí wọ́n fẹ́ yọ títí tí wọ́n fi gbé tí wọ́n fẹ́ gbé ẹ̀rù mú tó bá wù níbẹ̀ wọ́n lè gbà wọ́n lè gbé wọ́n lè yọ ṣùgbọ́n kí ni wọ́n gbé nígbà tí ọlọ́pàá bá gbé jáde wọ́n sọ fún yín kí wọ́n yọ nígbà ọlọ́pàá bá gbé rìsọ́ọ̀tì jáde wọ́n sọ fún yín ṣùgbọ́n èmi mọ̀ pé ńṣe ni àwọn kan di Timothy òun ti ń jà pàpà kókó ọjàgun títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín Timothy jagun títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀ kò kú wọ́rọ́wọ́ ó jagun títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀ now báyìí ni autopsy ṣe lọ. Ní ọjọ́ tí wọ́n fẹ́ ṣe autopsy àwọn oníròyìn wà mbẹ̀ wọ́n kúnbẹ̀ fọ́fọ́fọ́ mi ní máa kà àwa náà wà mbẹ̀ ẹni tí mo jókòó tì ń jọ náà tí ò bá jẹ́ pé òun ni leading counsel fún Adédọ́yìn ajẹ́ kan nínú wọn ó gbọ́ ọ̀nà ọjọ́ tá à ń sọ yìí wípé ó ti sú òun torí bí ṣe ń yọ lọ́tún tí ń gbé fake wá là ń kọ́nà ẹ̀ bí ṣe ń yọ mí là ń kọ́nà ẹ̀ but fortunately for us and unfortunately for him kò mọ̀ páwa ló ń jókòó tì kò mọ̀ páwa ló ń jókòó tì ó sọ àwọn ọ̀rọ̀ kan sí wa lọ́wọ́ ọjọ́ náà lọ́jọ́ tá à ń sọ yìí nígbà tí wọ́n wọlé a rí òkú Timothy wọ́n gbé kọjá lẹ́gbẹ̀ẹ́ wa ká tó sọ pé káwa kan wọ́n mọ̀ wọlé kí ó jẹ́ pé ẹ̀gbọ́n Timothy nìkan ní ọ̀wọ́lé lọ́jọ́ tá à ń sọ yìí pathologist tó rẹpírẹ́sẹ̀ntì àwọn ẹbí Adédọ́yìn wà bẹ́ẹ̀ ìyẹn pathologist tó rẹpírẹ́sẹ̀ntì Adédọ́yìn tó ní hòtẹ́ẹ̀lì lọ́jọ́ tá à ń sọ yìí pathologist tó rẹpírẹ́sẹ̀ntì family Timothy àwọn náà wà bẹ́ẹ̀
won de ni ki egun Timothy o wa identify opo aburo re o di lo to o lo ku aburo won ni o fe ma so fun pe bawo ni bi re se ri bayi seyin na ri bi seyin na ri bi orun re seyin na ri bi ese seyin won ni ko je ka won sise awon o de kuro nbe tomije tomije awon dokita pathologist won bere se won nbo di bi owo ale ton lo bi owo ago mefa awaku ni aku nbe a nbo nbada a reti pe resort yo jade resort yo jade se mo pe nigba ti autopsy ti nlo ni controversy ti wa laarin pathologist Timothy a family Timothy ati pathologist family Adedoyin of which they need a senior officer, a senior professional that will intervene. At the end of the day, two of them concluded tori won ye eya ara re wo won se eleyi nkan bayi lo se eleyi nkan bayi lo se eleyi nkan bayi lo se they concluded on some outcome of the autopsy and the report was written signed of course already involved olopa olopa inoku ti won gbe fun tori pe lojo na awon olopa na wa nbe olopa lo de investigation lo are we okay olopa lo de investigation lo se bi autopsy report na ni o je olopa tesi wa nipa investigation oda sori Yomi ni won ma gbe autopsy report fun se bi temi ba gba se bi mi o lo gbe olopa na ni tori awon na investigation won lo imi le investigation ti mi ki mi ma mu report wa bi ki ma fi bere awon kankan but mi le arrest investigation olopa na fi ma ma arrest won de ma sise lo olopa se investigation won gbe report won gbe fun olopa gbe report family Adedoyin olopa lo no gbe fun but they must be aware ki no jade won gbodo so fun won ari pathologist awon Adedoyin awon Timothy mo won lo ti travel ibere akoko ta akoko bire ti mo so njo ni ni pe igba ti pathologist awon Adedoyin awon Timothy ti travel lo ti ye ke mo pe smart person awon idukuku laja idumo huru mo huru mo nikan le ti ma sele ti o si fe foju ko fe ka awon omo awon foju sunkun ohun bayi ko fe ki yawo ohun dopo gba to de bi to lo research ti won se di so olopa ti won jo science lati hospital ti won ti lo se o wa lodo olopa awon olopa n sise won lo gege bi ase mo won apa julo na Abuja ti won wa bayi enu se olopa wa o ngba ti mo soro autopsy die ju ni ti mo yan tintini ti mo ni won fo nkan mo lori ni he died of trauma ti mo soro npa ese re bi pe ese re o ni nkan kan o to ye ni bi ese re boyo kan ni boyo ro ni o boyo kan ni o e get e ti mo sa so nipa ese re lojo yen ti mo ni ni bi tan re e te ba lati report kan immediately lojo keji awon oroyin kan bere si ni gbe report mi autopsy report mi won ka autopsy report mi ti won ka ni ti won fi se lead e ni pe won yo part kankan lara Timothy o awon to so autopsy so pe won yo part kankan lara Timothy o result to jade ni won yo part lara Timothy o won lara re pe won ni fun re lepo won ni won o le ri tori po ti n jera lo won ni mo kini kan won ni mo kini kan iye la wa question te baba mi ta wa bi won lere pe what do you mean? Kíkí ni ẹmí àwọn rìpọ́tì ní àwọn question. Wọ́n gbèrò ìyẹn jáde. Àṣé ìgbà tó ń gbèrò ìyẹn jáde ẹ lọ púpọ̀ tẹ́ ẹ bá lóyìn ẹ ó yẹ padà lọ kà á tẹ́ ẹ bá rí kà. Ẹ rí i pé
ko ni source won so pe from police headquarters won so pe from state headquarters police state headquarters lo sugbo won so pe from enikan the news was just fabricated and it was published who dey local kiri so a lot of people started awon kan some people 30 mummy tese mummy they started doubting the one I published wa ko le ba ada fori kodo o dori kodo ohun o si eye kilo eh si wo source news yi gbogbo awon temi so oju mi le ri e le quote mi e wo emi live and direct awon temi so you can quote me kilo de ti awon news yi ti bi e o ni source n to sele ni won lo fabricate won sponsors news yi ki news yi ma lo kaakiri lati fi pa eyi to je real autopsy mole ki won wa setu olopa ki won wa gbe ti won so ye wole kolopa wa pa real autopsy report kolopa wa pa mole but fortunately for us Nigeria police force because you do this for Nigeria because you do this for the family of Timothy because you do this for helpless citizen oh my god eyin nu olorun e ma warari to lo won danu aye yin lowo te se afayin lolorun se mo pe ti a IG said is interested in this case e ti mo tun wa gbe case fun aye yin o ni baje o so gugu plan yen awon ti pari tori mo fe ka mo ji tan fi gbe fake autopsy report jade autopsy report ti de odo olopa hospital science te ba gba pe mo so fun yi pe oh my god te ba gba pe mo so fun yi pe ile ejo ti won po yi pe kan release adedoyin kan release kan release adedoyin awon bi kan be to pe adedoyin fun ra re lo le debe toro yi o fi daru so pe to ba ti debe awon olopa ta ni won sise igan owo won ma wa tie won ni le se nkan kan mo reason yen ti won fi po ile ejo pe kan ri visa de doyin a criminal offense of that matter that has generated international interest e kan sa lo de ejo pe e pe ki won fi le ko mo lo le o individual human right o criminal ti won investigate lowo gbogbo right e no sorry eni ti won investigate criminal offense lori e lowo mi ti pe criminal ile ejo lenu e gba o eni ti won investigate criminal offense lori e lowo ko ni total freedom like every other human being again you are under investigation my dear brother once you are under investigation submit yourself for investigation until the truth is revealed o si wa di pe a sa lo sotun a sa lo sosi a n weni ti won mo a n weni ta mo bo ile ejo deny re ni bail o kan ni ki won mo fun lafani ko ma gba toju ni awon to ni diabetes e lo won alagodi bi e si poto awon to na hypertension e lo won lelewe ran awon to ẹlòmíì ti ní stroke tó wà lálágbọn what are you telling me nígbà tó yẹ pé ẹsẹ rẹ kì í ṣe civil offense o ò ní civil case criminal ni case ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́ ó dẹ̀ mẹ́mí èèyàn lọ́wọ́ wọ́n máa tọ́jú ẹ̀ńbẹ̀ yẹn náà ni lọ́ mọ́ gbógun àbáwọn àtọ́ láàforígbé àfẹnugbé lẹ́fẹ́ lò ní ká jẹ́ gbógun náà ni ká máa tọ́jú yín bẹ̀ yẹn ṣé kì í pé ṣíṣubúrú lẹ tòṣó gbóúnjẹ òní ẹ láti script ni kíkiní ò lè work nítorí intervention náà nìyẹn tàbí ṣubúrú lẹ lóṣogbó ń gbà ẹ tẹni wọn slum kó tó di pé wọn gbé wọn lásà àbújá kí plan lè ó lè work náà fi ṣubú gbà ẹ ilé ẹjọ nínú tẹbà gbà gbà ti sọ yẹ now èyí wá mú nígbà tí yẹn ò work mọ the next thing tẹ́lẹ̀ ṣe ni pé ẹ tún wá bọ́ sórí mídíà ẹ tún sponsor news
e fe create sympathy fun Adedoyi pe ile ejo ni won fi ile o olopa awon olopa o je ke ri o awon olopa o fi ile o awon olopa o se kini kan o awon olopa o se kini kan o e fe so olopa loruko burukun be yen ka won ra lu mo pe o na sign right nikan igba ti ejo ti ni won fi ile yen e ki won fi ile kini kan o bo be se ohun yen awon na tin get yin awon na da pada fun yin pe ko re work e da pada nigba ti yen wa work in real. The next thing is for the family of Adedoyin to collide with the pathologist. E wa mu resort ni lo bolopa pe eyin o si nbe nigba ti won ko report yi tan mu waye ti be jo wa nbe te jo ejo examine corpse ni eni iba ni injo na nigba ta jo wa nbe ah olopa wa nbe eyin wa nbe autopsy pathologist Adedoyin pathologist ni wa nbe pathologist awon ti mo ti wa nbe so what again leyin to olopa ti gba autopsy report e ti won wa ko ka ti won ko ninu news yen news ti won sponsor yen o ni won wa lo o ni won wa gbe lo fun won labuja pe autopsy report ta won ni o awon faramu to wa nbe o se ti mo to wa nbe te faramu. You don't know say ti man to wa nbe te bi faramo order te ba man to wa nbe yen kilo de ti e proof awon professionals egbe yin wrong nigba ti won ko to fi wa je pe bodo do olopa tan le wa gbe ni lo. And I want to put it to you directly, sir, in your opa I yo ni baje le nsi. I'm sure a report like that o ni dawa yo mu PR lowo. For you to have neglected that stupid PR, that bloody PR, God will reward you. He will give you more reasonable, tangible, and responsible PR in your life. At a format, you know. I'm not going to return it, you know. But let's take it with minus one. And we'll look at it. Are you okay? It will be a boy. Rubbish them out of there. Get out of here. The autopsy report is there. A lot of professionals say, go back to the hospital. If you have anything against the autopsy, not here. Hospital, no autopsy. But hospital, hospital, like you know. Tell me, I'm going to go hospital, but hospital, I know. So, I'm going to say, oh, so, if you want to report, get out of here. Thank you, Nigeria Police. Thank you so much. You know what I tell you? I yes. Arrest is buried. Arrest is buried. Think about you one year file you, you one year who, you one year who, you one year who, you one separate and one make paper, you one money, you one separate. You talk manager here, far to move on, move on, move on. You one separate. Pelu receptionist, you got 200,000 or so. At our work, you one move. One separate, one she share borrow, as you one share, one interrogate, one differently. One cover go ejo. Our work here would do around right. Yes, you said better. The case is becoming interesting. Now, we need to make more arrests. We need to make more arrests. How do we do it? Number one, prime suspect. Totun wa nbe ni omo Abdulrahman. Omo Dr. Abdulrahman Adedoyin. Ti won pe ni Abdulrahim Adedoyin. Ti won lo MD hotel ti Timothy Kusi. To baba Adedoyin. To baba Abdulrahim Adedoyin. Gudugbe oro jabo yo to ka won mi ohun lo le je kaye omo boya baba awon gangan lo ran won apo nko bi baba re si lowo nbe si oni oso awon lopa wa wo pe awon le si sare to su sare kun o release Adedoyin yo ba case je o awon le release awon lopa na lo si court won lo gba order. Won lo gba order lati detain Adedoyin si custody won pending ti won gba investigation. Awon lopa na lo gba order
lati da ade do yin duro ni custody won ti investigation fi pari. Thank you, sir. So te ba lo igba order court awon na ti gba order court te ba lo ile ejo high court na awon na ti gba order nitori case yen awon nkan to hun to jeyo ti olopa gbe siwaju adajo tadajo na leje la to flow la re tadajo yewu ba ro pe no agbara yori siri yo bai par investigation yin egba e lo detain us olorun te par investigation so and sorry is okay sorry so do lo ti ori bi se your work mo olorun seun finally a lo set up ade do yin ko se wari o abaja o idajo ododo la fe lori ti mo se a de fe kawo eyan kan mo sare sotun sare sosi oyin olowo se on gbogbo tan te so afe ke mo wi pe orin yan okan lo mo lowo ta wa yi afi ka ri leto idini yan ta fi ari o igbe dandan la afi ka ri idajo ododo lori ti mo se e wa gbo mi gbogbo e te wo mi lowo lowo bayi iná ti dúdú lórí kókó iṣẹ́ ti bẹ̀rẹ̀ report autopsy tó wà lọ́dọ̀ ọlọ́pàá ni òròpó ní ìdíkà gbé adédọ̀yìn corpse timothy travel out mọ́ ó ti reveal òdodo tó pọ̀ dáadáa ni òròpó ní ìdíkà gbé timothy travel out mọ́ àwọn ọlọ́pàá ti wá inform ọlọ́pàá nàìjíríà wọ́n ti ṣiṣẹ́ wọ́n ti involve immigration wọ́n ti involve interpol ẹ̀yìn náà níwà ju píkṣọ abdulrahim adédọyìn sórí youtube mi tí má ti parí sóyí ẹjọ ẹ bá mi fọn káyé ní sì fi sórí facebook náà ẹ bá fọn káyé gbogbo obi tí wọn bá ti rí kún wọn lè mọ pé tá à wà ní kódà bó lo máàsì kún wọn dà mọ number one nìyẹn number two I may not have the opportunity of coming on Facebook as frequent as before. Wọ́n ti tamper pẹ̀lú Facebook mi gan-an. My Facebook has been tampered with seriously. IT technician mi ló dọ́gbọ́n tí mo fi rí ṣe lálẹ́ àtàárọ̀ ládẹ́ ti wà lẹ́nu ẹ̀. Ẹ jọ̀ọ́ gbogbo èyí tẹ̀ ń wò mí ẹ subscribe sórí YouTube mi. Ẹ subscribe sórí YouTube mi. Màá sì máa wá sí Facebook náà o. But ìgbà míì tí mo bá ní information tó yẹ kí n sáré jù síta tí a wá ń bátù pẹ̀lú Facebook lọ́wọ́ ká tó rí bẹ́ẹ̀ wò ẹ lè tètè rí lórí YouTube mi. Oriyomi Hamzat Rescue Mission on YouTube mi. Ẹ subscribe. Ẹ tẹ̀kí mi tẹ́ fi máa rí notification tí mo bá bẹ̀rẹ̀. Oriyomi Hamzat Rescue Mission. It's a registered NGO under Federal Republic of Nigeria. Oriyomi Hamzat Rescue Mission. Hey Joe, if I be subscribe to the YouTube, it's also fellow me now. So that TV or Bara Yewabi, in information to mobile credit visitor, kuto di pay you late, that's a risk sell or yeah. See, when fini, how smart you are, when you say talking to laugh and at Wally, hey Joe. Mo fẹ́ mama sorry YouTube yẹn Oriyomi Hamzat Rescue Mission ẹ bá mi lọ síbẹ̀ kí ni wọ́n máa ń tẹ̀ wọ́n subscribe náà ni ẹ bá mi subscribe ẹ subscribe ẹ ṣe mo dúpẹ́. Kọ́ọ̀ notification. Ẹ bá mi subscribe kẹ wá on notification ẹ bá mi subscribe lórí YouTube mi kẹ on notification ní agbára ọlọ́run a ní fọwọ́ wa gbọ́mọ sí o a dẹ̀ jagun eléyìí a ṣẹ̀gun ni. Ajagba yìí ń tààrà Oriyomi Okikere Elédò ní ẹ̀rọ Bàdáàrò mo tún padà bọ̀ lọ́la láṣẹ Ẹ̀dùmarè ẹ bá mi lọ sórí YouTube mi Oriyomi Hamzat Rescue Mission ẹ subscribe ẹ tẹ̀ wọ́n notification ẹ ṣe mo dúpẹ́.